àbọ̀sẹ̀dé ni wọ́n fi jóyìn bàbá wọ́n fi kí o wọ́n fi jóyìn bàbá wọ́n fi kí Elédùmarè ọba sóhun ló dá mi sí o wọ́n fi jóyìn bàbá wọ́n fi kí wọ́n fi jóyìn bàbá wọ́n fi kí o èmi yóò fi jóyìn bàbá wọ́n fi kí Elédùmarè ọba sóhun ló dá mi sí o wọ́n fi jóyìn bàbá wọ́n fi kí. yé ọdún ló dé ọmọ eléjì rọ́ọ̀sù lóko ọmọ àrìnàkò. yéyé èmi Abọ́sẹ̀dé Bílíkísù aya Abíọ́dún Òṣóṣàmì. ẹ kú ọdún òní ẹ̀sìn kú àṣeyọ lọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún bọ́dún bá ti dé péré kún àbáwọ̀ tuntun wáyé. ẹ sọdún eléyìí ẹ ọ̀sẹ̀ bíi lágbọ́ ọlọ́run ọba nínú owó nínú ọ̀la ìmáyéjì wà lóyún ọlọ́run ọba mi ò ní jí ọtán. ayé ò wá níjàlè kẹ́gbẹ́ ìyìn ọ̀nà gbogbo tẹ́gbà rówó ọlọ́run ọba mi ò ní jí ó di. Abọ́sẹ̀dé o Chicago ní ti ń kó owó wálé. aya Abíọ́dún ẹ máa fi gbọ́dọ̀ orin mi. ọmọ Tọ́lá ní àti déwànà mọ́tọ́ọ̀sì wọn ní bá ìdílé àwọn bàbá ẹ̀yìn gangan. Abọ́sẹ̀dé o Ìgbẹ̀sà sanilé bàbá ẹ̀yìn gangan lé àṣàlù owó ọmọ bá a ṣiṣẹ́ àlò owó bá a ṣiṣẹ́ àlò owó lọ́wọ́ ẹ̀ bá jẹ́ ṣiṣẹ́ kọ̀ọ̀lá òun lè pọ̀n jaburata lé bàbá tó bí yín lọ́mọ. Màrìwò àgàn màrìwò tú yẹ̀rìyẹ̀rì àgàn tú yẹ̀rìyẹ̀rì Àwórì ọmọ Akẹ̀sán o ọmọ ọlọ́kọ̀ nílùú Ṣẹ́rí ọmọ wájú ọlọ́kọ̀ tí ń ṣòwò ẹ̀yìn ọlọ́kọ̀ tí ń ṣèjìgbàrà ìlẹ̀kẹ̀ ọmọ ògèdègèdè ọlọ́kọ̀ títàn yẹbẹyẹbẹ lójú omi ọmọ káfọ̀ pa wá káfàjé wá kátúnṣọ panu kásàjẹnu káfẹ̀ gèdègèdè ọwọ́ wọkọ̀ délé Ṣẹ́rí ọmọ agbẹ́rẹ́kẹ̀rẹ́rù ọmọ èjìgbà ọmọ onítìgbò mọ̀ọ́kún ọmọ erígbòkun yìnbọn jẹ ọmọ èrè fàkàlù ọmọ òròhùn jẹ ọmọ òròhùn sọ ọmọ abímàkú ọmọ rẹ̀ má sọ ọmọ ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìkìkì ọmọ òkúrò ń bí o ọmọ arógun mọ̀sá aya Abíọ́dún ọmọ Ìgbẹ̀sà sálù nílé bàbá ẹ̀yìn Ìgbẹ̀sà sálù nílé wa o Ìgbẹ̀sà sálù nílé wa ta ló sọ pé onílé Abọ́sẹ̀dé o Ìgbẹ̀sà sálù nílé wa ta ló sọ pé onílé Abọ́sẹ̀dé o Ìgbẹ̀sà sálù nílé wa. yéyé èmi Abọ́sẹ̀dé màmá Olúwaṣeun màmá Ayọ̀ ọba mi màmá Olúwayẹmí sí o ọmọ tẹ̀bí ò ní kú ẹ̀yin náà sì ní bọ́sọ̀nù lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀yìn ọ̀yà mọ̀ọ́sẹ̀ táwọn ọmọ lọ́lé àwọn ọkọ ẹ̀yìn ó dilé Abíọ́dún ó dilé Òṣóṣàmì ó Ìjẹ̀bú bẹ̀mù sanilé Ìjẹ̀bú omèrè ènìwà ọmọ adún adé ọmọ adúrún pẹ̀lú jẹ́jẹ́ ọmọ alágẹ̀rán ogún wọ̀yọ̀wọ̀yọ̀ ọmọ aládìẹ ògógó mọ́gà ọmọ adìẹ balógun omi lìlì ara orókùn bẹ́ẹ̀ lára ọ̀rá adìẹ ọmọ òṣè ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀ mọ́ ohun tó ń ṣe ní òlé ìpani ilé bàbá tó bí yín lọ́mọ ọmọ dúdú lé ọmọ ọbẹ̀ ẹsẹ̀ lọ́jọ́ ìjọsí pupa tọmọ ọbẹ̀ ẹsẹ̀ ò sí nílé ọmọ mo rẹ́yẹ mọ́mọ́ rókò mo rókò tán ọmọ ẹ̀yẹ ẹ̀ máa ti lọ lé bàbá tó bí yín lọ́mọ ni ọmọ mo ní súnlé mọ́mọ́ lọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ́ lẹ́kọ̀ọ́ kúkú mọ́lé bàbá tó bí yín lọ́mọ ọmọ onígbò mọ́dé ọmọ onígbò mọ́wọ́ ọmọ onígbò àjòjì ọgbọ́dọ̀ wọ̀ àjòjì tó máa wo gbòòrò yóò sì máa dẹnu ẹ bọ́ra. ọmọ olówó ṣe ń báyé kó tó di tówó tẹrú tọmọ àfíjú Jẹ̀bú nífọkọ rẹ̀ jágbe náà ọba àwùjẹ fún àwẹ ní tiẹ̀ ní wíníwíní ọba àwùjẹ fún àwẹ ní tiẹ̀ ní wíníwíní ọba àwùjẹ
Ìjẹ̀bú àfẹlẹ́ ìtòkùsọdún alágẹmọ àti ìyá ọláìdé ní ká kí yín kú ọdún ìyá àdúrà ọlásùnbọ̀ ní a kí yín kú ọdún mọ́mí Esther Mrs. Adéníkẹ́ àyà ọ̀ṣọ́ ní a kí yín kú ọdún Dáńtálà àti Saidi ní àṣẹ àmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn ìmọ̀ sí. Abọ́sẹ̀dé ọ̀rọ̀